1, 2, Dìde ẹ̀yin ará, wá jẹ́pẹ́ Nàìjíríà, ká fìfẹ́ sílẹ̀ wá, pẹ̀lú kàtìbábọ̀, ìṣe àwọn náà, kó má ṣe sásán. Jacinto Catara, ilé òmìnira, àlàáfíà àti ìṣọ̀kan. Just TV. But I can ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, ẹ̀jẹ, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá, ọ̀kànlá, ẹ̀jàlá, ẹ̀tàlá, ẹ̀rìnlá, àràúndínlógún, again, àràúndínlógún, ẹ̀rìndínlógún, ẹ̀tàdínlógún. Ogun. Ọlọ́run ẹlẹ́dàá, so ipa ọ̀nà wà, ọ̀nà aṣáájú, ògo wa mi ọ̀tọ̀, mi ọ̀tọ̀ títọ̀, kódódó, àti ìfẹ́ pòsí, káyé wọn jẹ bípẹ́, so wọ́n di ẹni gíga, kàláfíà, ohun ẹ̀tàn. Ilé ìjọba ni ilé wa. Ṣé ẹ ti rí òyìnbó ló ń ka orí ilẹ̀ Nàìjíríà yẹ o. Ẹ ṣé o. Òyìnbó ló ń ka òǹkà lédè Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀kọ́ èdè yín. Yorùbá bọ̀ wọ́n ní tiwantiwa, tẹnitẹni, tàkísà ní tààtọ̀. Bẹ́ẹ̀ bá gbé ohun tiwa lárugẹ, àwọn ará òkèèrè wọn ò gbà mọ́ wa lọ́wọ́. Ǹjẹ́ wá dáa kí wọ́n wá gbé ohun tí ṣe tiwa kọ́ gbà mọ́ wa lọ́wọ́? Ọ̀rọ̀ lélẹ́yìí o. Kí ni orúkọ òyìnbó? Orúkọ mi ni? Orúkọ mi ni Kinga. Kinga ló ń ka Yorùbá fún wáyé o. Ibẹ̀ láti rí àwọn ọmọ Yorùbá tí ọmọ wọn ò ní gbọ́ èdè Yorùbá. Ẹ jẹ́ kí a mú èdè Yorùbá lọ́kùnkúndùn kí ọjọ́ alẹ́ wa kí ó lè sunwọ̀n. Ó bá di pé bó bá yá àwọn òyìnbó ni wọn yóò wá máa wá kọ́ wa ní èdè wa nílẹ̀ Nàìjíríà. Ọ̀rọ̀ rẹ o kí ẹ gbé yẹ̀wò. Ẹ pẹ̀lẹ́ ṣe. Ẹ ṣé.